Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé èdè Yorùbá Rewa. Ọ̀rọ̀ èso kan ni mo máa gbé wá fún ìjíròrò wa. Èso náà, orúkọ méjì ni mo mọ̀ tí Yorùbá máa ń pè. Mi ò wá mọ èyí tó tọ̀nà nínú méjèèjì. Ọ̀kan orúkọ tí Yorùbá máa ń pè tí mo mọ̀ ni Yerepe. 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 Orúkọ mìíràn tí Yorùbá tún máa ń pè ní Werepe. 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 Èwo ni ó wá tọ̀nà nínú Yerepe àti Werepe? Ẹ jẹ́ kí a jọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní abẹ́ fọ́nrán yìí. Ẹ má gbàgbé láti fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín àti àwọn ọ̀rẹ́ yín. Títí ìgbà mìíràn tí a ó tún máa ríra. Láyọ̀ o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ó dìgbà kan náà o.